Ghost, push them down. Allah will bless you. Lord, push them down. Allah will bless you. Lord, push them down. Badua. Jesus, Lua. Please let us speak out very well. The enemy that contests with us with our glory, if you stand in our front, he will not allow us to go. Now let us call upon the name of the Lord one time. Call the Holy Ghost one time. All the enemy who say I will not have a way out. Those power that say I will not use my glory. Now thank God the creator of God. Oh Lord God of this man. Father, push them down. Father, push them down. It remained 2 more times. Please, those who have not slept, let us open our mouth wide. The Bible made us to understand. The Bible says, cry wide and do not keep quiet. Please cry aloud. Oh Lord God of life. All the enemy that say I will not have a way out. That are sitting down upon my God. That they are sitting on my God. Oh Lord God of this world. Father, push them down. God, push them down. Please let us speak out one more time. I need one more. I say, who are you? Alagba, hello, soro, keso pe, ani alagba na ale baba mi. You can say, all the powerful one of Papi my family. Papi ti le ya me. Oh. That are sitting on my glory. That's they sat on my glory. Are they now? Father, Lord, push them down. Lord, relegate them. Father, relegate them. Abao. I want 2 people to speak out. That the power and on the anointing on this mountain. 2 people will say a better amen. And I pray in the name of the Lord. Every witches of your family. Ha!
Every symbolic lion. That they said you will not use your glory. And I decree today. In the name of God. Emma Rogo Yilo. Elo Joko. Oya ninu ogo. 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 Amen. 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 Koya kanrin sun meyin ju. We should not move backwards a lot. Agapo ni waju nbi. We have lot of benches in the front row. Aye si wa ni waju. We see half a vacancies in the front row. And I say in the name of the Lord of hosts. Somebody who can say in the name of the Lord of hosts. And the Lord that called our father. Baba to suti pe ran fun sibe. The man of God who has slept in the Lord. I say tesiwaju. We pray. As from today, we are talking to somebody. Oh, no, amen. Amen. Kegabi onti Oluwa fi si awon alase wa lokan lati bere loni. According to what the Lord has put in the mind of the authority of this mountain to ask the Lord today. That is what we are working upon. Now, this is the progress of this prayer. We are greeting all our Father in the Lord that is under on the public side. We pray your anointing will never dry. The Lord who had called our Father in the Lord. The Lord who exists. And the Lord God is still working in miracles. And we decree by the anointing of the men of God. Those whom we are in their front. Line, we speak according to their calling. O ma so aye yin siwaju. Ami ye kere. Mo lo ma so aye yin siwaju. We greet our fathers who had worked ahead of us. Lord Jesus, we pray in the name of the Lord. We will continue to see you in the Lord. That power and the strength. The perfect peace to do this work. We say amen. Amen. Now, a place where we have been told to go. Today, that person is a man like you. We want to go away from the wilderness. Let's say we want to go out from the land of bondage. We want to tell God to help us. To defeat all the power that are oppressing our lives. Those power that are using the glory of our lives. Has it ever happened to a man before? We are talking about Jacob. When he left his father's house in Haran, as each and every one of us are here today, many of us, we are not from this Ikire land. Many of us are not living in this particular area. And the land of each of us living, we migrated from one place into another. But
But when he goes there, okay, there are some power, the power of the torment. No such power has escorted that in the house of the father of Jacob. One power also followed him. From the womb. Kì í ṣe aṣíwájú ni. He is on the forerunner. Ṣùgbọ́n Ọlọ́run ti yàn ní aṣíwájú. But the Lord has made him to be the leader. Ọjọ́ ètò Ọlọ́run láti mú kó di aṣíwájú. He has made the plan of God for him to be a leader. Ṣùgbọ́n agbára kan kò fẹ́ kó di aṣíwájú. But there's one power dividing him to be a leader. Ìwọ tó wà ń bí lónìí. You that you are here today. Mo fẹ́ kí ẹnì kọ̀ọ̀kan wọnú ilé tó ti jáde. And I want us to examine the family we came up from. Ẹ jẹ́ àwọn ibi tí à ń gbé lọ́wọ́lọ́wọ́. Let us now study where we are living. Ẹ wo tó ń ṣẹlẹ̀ sí wa lọ́wọ́lọ́wọ́. Observe your present condition. Báyọ̀ wá ti ẹ̀ lọ́ta kẹni. But adventure we are having one enemy. Àwọn ilé kọlu Ọlọ́run àwọn ọmọ ogun. In the name of the Lord we decree. Ọlọ́run pé bàbá wa Dédì ti oyè lámì. The Lord who has called our father in the Lord. Yóò gbà ọ́ lọ́wọ́ ogun tó ń jà ọ́. Agbára tó ń jẹ gàba lórí ayé rẹ. The power that are oppressing your life. Tó mú kó o máa ṣiṣẹ́ bí erin. That make you to walk like an elephant. Kó o máa dìjẹ́ ìlírí. And make you to eat like an ant. Ẹni bí ẹni tó ń ṣiṣẹ́ tó tóbi. That means somebody walking in a very mighty way. Eku tí wọ́n ń pè ní ìlírí. That rat, that small rat. Eku yẹn ò ju ìkálọ. That rat is very small in nature. Ẹranko tí wọ́n ń pè ní erin. An animal called elephant. Ẹranko tó tóbi gan ni. Is a mama, very big. Ṣùgbọ́n iṣẹ́ tí wọ́n ń ṣe ó pọ̀. But the kind of work you are doing are many. Èrè tó kéré ló ń jẹ. And you are having few gain. Ẹnu rí òtọ́ kẹ́ láàrin àwọn ẹgbẹ́. In fact, you are nothing. Before your peers. Ẹyin bàbá tó wà ń bí lónìí. You are fathers that are here today. Bàbá kan yanu ká sọ̀rọ̀. And I want you to open your mouth. Mo ń bá bàbá kan sọ̀rọ̀ ní ìrọ̀lẹ́ yìí. I was discussing with one man this evening. Bàbá yẹn náà wà láàrin wa. The man is in our midst today. Ó ní ìyàwó mi ti tún bá bọ̀. He said, hey, see, my wife is coming again. Ìyàwó mi tún bá bọ̀. The man said, hey, see, my wife is coming again. Ọjọ́ Friday lọ́lọ́hun fẹ́ travel. The man said he wanted to travel on Friday. Òun sì máa dé ní ọjọ́ Sunday. And he will come back on Sunday. Ṣùgbọ́n torí pé mo pe mi ò níṣẹ́ lọ́wọ́. But because he knew I am jobless. Saturday lọ́lọ́hun ó dé. Then the woman said, I will come on Saturday. Ọ̀rẹ́ rẹ̀ kan wá wá wálé. Then one of our friends now came home. Pé ṣebí Sunday náà lẹ máa dé. But you say you are coming on Sunday. Ó ní sẹ́ ẹ̀rí kó títún bá bọ̀. You say this woman is coming up again. Ṣùgbọ́n mo ti sọ fún o. But I told her. Pé tó bá ti lọ. That after he had she bá ti dé. Tí ọ̀bá ti dé Saturday. If she didn't come on Saturday. Kọ́pa lẹ ẹrú rẹ̀ mọ́. Let her gather her luggage. Wọ́n ní bàbá. I said, daddy. Ìyẹn kò ní ẹjọ́ sọ̀rọ̀ lé lórí. We do not need to do that. Mo ní tàtà ní sálọ́wọ́. That when you are jobless. Ilé lọ pàṣẹ fún ìyàwó yín ni ẹnu yóò tọrọ. That is why you have ordered your wife to do something. Ṣùgbọ́n tá a bá ní iṣẹ́ lọ́wọ́. But if you have a good job. Tẹ́ ẹ ní owó lápò. That you have money in your pocket. Tẹ́ ẹ bá sọ fún wípé kò gbọdọ̀ mọ́ dé. If you tell her to come on that day. Nígbà tó mọ̀ pé ibi tó wù ti ń jẹ nìyẹn. When she know that is the place where she is. Tó sì mọ̀ pé better ju àwọn ọkùnrin míì tó wà. And she know you are better than men. Wọ́n ní bàbá àdúrà ni ẹjẹ́ àgbà lórí òkè lónìí. I said, daddy, let us pray. Kí Ọlọ́run kó fún yín lọ́rọ̀ sọ. That God should give you authority. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ń bì. To you that are here. Tí Ọlọ́run ti ń fún yín lọ́rọ̀ sọ lórí ayé ayé. And God has been giving you authority to talk. Lórúkọ Jésù. In the name of the Lord. Ipò aṣọ tẹ́ ẹ wà. That the position of authority. Ẹ̀mí mi ò ní gbà lọ́wọ́ ayé. Jacob. Ó jáde. He went out. Ó dé ilé àna rẹ̀. He got to the house of Laban. Inú ẹbí ìyá rẹ̀ ni. It's a family of his mother. Nígbà náà kò tíì sí pé máa fẹ́ ìyàwó kan máa fẹ́ ìyàwó kan máa fẹ́ ẹbí kan. That time there is no disparity in marriage. Ayé ò tíì gbilẹ̀ bí ele. In fact, the whole world has not expanded to this level. Wọ́n lọ sínú ẹbí ìyá rẹ̀. He now went into the family of his mother. Agbára kan tó sẹ́ lọ. One power also followed him there. Wọ́n jẹ gàba lórí ayé rẹ̀. They oppressed his life. Wọ́n jẹ gàba lórí ayé rẹ̀. That power oppressed him seriously. Tó bá tún bẹ́ẹ̀ lọ tí wọ́n ti ẹ̀ fẹ́ kó lọ mọ́. To the extent they don't want him to go again. Wọ́n tàn. He was being deceived. Bẹ́ẹ̀ náà ni wọ́n tàn ìwọ náà. Also you to be deceived. Bẹ́ẹ̀ ni agbára kan yí wọn náà síwájú ní yíwọ ṣe ṣe. Also one power is also a. Mo wí lónìí o ti bọ́. Ẹ jẹ́ kí Ọlọ́run bàbá wa. The Lord, the God of our father. La fẹ́ ké pè. That is what we want to call upon. Genesis 31. Let's go to the book of Genesis 31. Ẹ jẹ́ ká wo ẹsẹ 29. Let's observe verse number 29. Ẹgbọ́n tí ó wí ń bẹ́ o.
o wa ni ipa mi lati se yin ni ibi labani lo nso yen o sugbon o wa ni ipa mi lati se yin ni ibi. The man say it's in my power even to hurt you or to hurt you. Yes sir. Sugbon olorun baba yin ti so fun mi. Sugbon olorun baba yin o ti se kini. He has told me. O ti so fun mi. O ti so fun mi. Yes. Ni oru ana pe. Ni oru ana pe. Kiyesi ara re ki iwo ki o ma se ba Jacobu so rere tabi bubu. Olorun baba wa wo ni oye la mi. The Lord the God of our father. Yo pe ota ore ni pa loni. Amen. Yo gbagbara lowo ota are. Amen. Olorun baba yin. The God of your father. Gbogbo eyin te mo baba wa wo ni oye la mi baba temi. To all of all that knew our father. Ti won na mo pe baba daada. That he knew was a good man. Baba ti ena ni. That is your spiritual father. Baba go ki haleluya lagoye. Baba daada. Our father was a nice man. Awon lori buruku baba ni won e bi se baba. It's only the unfortunate father that you can't call. Olorun baba wa. The God of our father. Ti Olorun baba ti yin na. The God of your father also. O ti kilo fun. He has warned him. Oh God, say me be o. That should not do any evil unto him. Just study. Bibeli wi pe ati nisisiyi. Ati nisisiyi. Iwo ko le sai. Iwo se sai se ai lo nitori ti okan re fa gidi gidi si le baba re. Sugbon hallelujah. E ka ese yen tan. Okay. Oni Olorun baba yin ti so fun mi. Verse 29. Loru ana pe ki sara re. O wa ni pa mi lati se yin ni ibi. Yes. Sugbon Olorun baba yin ti so fun mi. Li oru ana pe yes kiyesi ara re ki iwo ki o ma se ba Jacob so rere tabi buburu o ti Olorun ti mo pe anything Jacob lori aye re ko ni re oni rere kan to ga se fun o. That the oppressor of your life had no Olorun ti mo pe Laban oni re kan to ba se bu Jacob. God knew that Laban has nothing good to do to Jacob. Emi ti se Jacob ni re a bless Jacob. Mo wu la sare re keke fun. Do not say any good thing unto him. Gbogbo akoko ti ta be si tabi Jacob lo le re. To all the length of year he has spent in your house. Ero bi lo ni si. You have evil thoughts to him. Mo wu la sare re si. Do not say good unto him. Mo si so buburu si. And don't say evil. Olorun baba wa. The God of our father. Say on yanju isoro ti ena lo. Will he also nullify the problem? Exodus 42. Let's go to verse 42. Bibeli wi pe bi ko se bi Olorun baba mi Olorun Abraham. Yes. Ati eru Isaki. Eru Isaki ti wa pelu mi. Ni tooto ofo ni iwo iba ran mi jade lo. Ofo Olorun ri ponju mi ati la la owo mi o si ba wi li oru ana. Egg it down Jacob niyan. That is the answer of Jacob. Olorun baba mi. That the God of my father. Olorun Abraham. The God of Isaac. Ati eru. And the fear of Isaac. To wa lara Isaac. That is in the life of Isaac. O follow obaje njade. He has sent me away empty. Gbogbo agbara to ni ko lo lo follow me. Every power that is sending you empty. To lo ni rogo lo. That say you not use your glory. Loruko Jesu. We pray today. Aparetano. Olorun baba wa. The God of our father. Esther 54. Let's go to verse 54. Bibeli wi pe nigba na ni Jacob rubo lori oke na. Yes. O si pe awon arakunrin re wa jeun. Won si jeun. Won si fi gbogbo oru ijo na sun lori oke na. Ah. Yo ba gba pe teyan ma sun eyan sinmi ni. Ah, we believe that when you are resting or when you are sleeping you are resting. Ogun to lo ni ni sinmi laye. Every problem that will say you not have rest. Nigba Jacob wa ni le Labani. When Jacob was in the house of Laban. Ko ni sinmi. He has no rest. Lọ́wọ́ agbára tí ń jẹ gàba lórí ayé rẹ̀. For that power that oppresses you. Tó o bá lè sàmì tó tayọ. You can say a better year. Lórúkọ Jésù ó bọ́ lọ́wọ́ agbára náà. Wọ́n fi gbogbo oru yẹn sùn. They use all that night to rest. Wọ́n jẹun. They ate. Wọ́n ní sinmi. And they have rest. Ó ti kúrò lásàlẹ̀. He has left a desolated land. 35. The, 55. Ẹsẹ̀ 55. Ibeli pe ni kutukutu owurọ. Ni kutukutu owurọ. Labani si dide. Awa dide. Ó sì fi ẹnu ko àwọn ọmọkùnrin.
ati awon omo bi re le awon omo mo ran ni o o ti nu ko won lanu o si sure fun won o wa sure fun won la ba le si dide o si pada o pada si po re mo wi loni and I say today ota re o pada leyin re ke won se amini kan not amen alone oni sam wi pe sami say ni ojo ti mo ba ki gbe on the day I cry ojo ti ma se kini iba ki gbe ni awon ota mi o pe yin da my enemies shall run away behind me Jacob no se lasan o Jacob did not do that alone onge ki gbe now I want to cry aloud daddy de daddy loru oni tonight ejo eja ke let us cry aloud ota won me pada o our enemy will not go back ke se oju baro it is not easy eni ota Jacob bi pada that the enemy of Jacob have to turn back o de wa sure fun awon omo mo re and he now bless his grandchildren loruko Jesus in the name of the Lord ota re to pinu ati fi ore your enemy will have decided to curse la to ni la won baro si sure fun o yes oju se wa wa ni now the duty of Laban it have se ni ale yi that is what we want to do tonight so that we gbadua ni because we want to pray at this moment e pa won tin sun le leave those who are sleeping anpani kan na ni here is an opportunity for them igba we lo ni le bi mo for how long will the day break e so pe nikan to wa legbe yi that the person beside you pe ma gbadu temi lo loni that I will receive my blessing as I go today iru oru bayi this type of night in the Jacob gbe ire ti e is a night that Jacob received his blessing oru ko Jacob yi pada his name was changed iru oru bayi this kind of penniness now and that food did he say that Jacob has to be changed from Lord Koluwa in the name of the Lord Lord Oni tonight okay kan ko le sami somebody can say amen ipi re yi pada si rere e lo si 32 let's go to chapter 32 starting from 24 from verse number 24 bible wi pe o si ku Jacob nikan awa ku Jacob nikan okunrin kan si n ba ja ija ewo eni kan kan wa a da duro loni bayi we are going to stand aloof today boya ko ti e gbe won ni moto wa ni but adventure somebody take you with his car to this place iwo ri wi pe ori ara e lo wa du ah you have discovered that you are going to fight on your own side ani baba kan ni bi adura kan ti mo lo loni lana one man from that one prayer band that I went to yesterday oni bi ranse olodun he says a man of god oni ijo se se mi le o that you can't rest on the church oni ameje nte yin je they don't let me deceive you and you pastor ten wan bi you the men of god that are here ame se mi le yawo yin gan do not rest on your wife e ti ri yawo yin bi ijo rather you are seeing your wife as a abi ti ri enikan bi olowo or somebody as a rich man e wo see Brennan e ri poku eyin nikan that let make you that say you are alone e so fun eni to wa legbe yin ki le fe that the person beside you kilo lo fe gba what do you want to receive from God today irele mi wa gba lo and I come to receive blessing from God ota o ni gba temi mo mi lo enemy will not snatch my own blessing e gbo nti bibeli wi ni don't hear what the bible say emi o se ko I am not cursing emi o si ni se pe and I will not curse inu we owe lo wa in the book of proverbs o ni orun die bible say a little slumber ikawo ko die that at a little folding of arms ebo look at bible ni you are all bible students eyin won ni jade lori oke I will not say the rest I want sure lori oke yi we bless on this mountain subeti akoko ti oye ke yo sun but at the time you supposed not to sleep teyan ba sun if you should sleep iru eni be ma yo lo si such person will become a poor person you want to wan bi loni you that are here today to ba le sami we can say very in the name of the Lord ami o si e at mark tabi ami poju a back of 1 2 3 go o jade lara re oya rabi o si ku Jacob nikan yes okunrin kan si n ba ja ijakadi okunrin kan ba ja ijakadi titi o fi di afemojumo titi ewo se ri wi pe titi e di afemojumo ti di breaking of the day oya karewes we should not be tired okunrin kan ba jijakadi the bible said that's a man okunrin ni Jacob na Jacob was also a man okunrin le ogbologbo wa onori buruku to to duro ti to ni oni se rere the man who was fighting an unfortunate man okunrin kan ba jijakadi the man was wrestling with him yes nigba ti o si ri pe igbo ri pe oun ko le da owo le da o fowo kan o fowo kan ni iwe gugun itan re ibi ti mo dun yan lo tun kowo bo he now taught the hollow of his thigh ise lo mi je logun eyin daddy that is the work of some people
The work that you are doing. Satan will observe to put his hand into the work. And will spoil the work. That is his work. Yes, I will spoil it. The Bible says he tore the hollow of his thigh. Jacob did not look at the place. Yes. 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 Because except you bless me. Ah, ire lo ma gba jade nbi loni. Amen. Olorun baba wa ma fun oni re. Amen. Yes. O si bi pe, o bi pe oruko re. Ki lo oruko e? O si dahun pe, o dahun pe Jacob. Jacob. O si wi pe, o wi pe a ki yo pe oruko re ni Jacob mo. A ki yo pe oruko re ni Jacob. Bi ko se Israeli. Bi ko se Israeli. Nitori pe, nitori pe iwo ti ba Olorun ati eniyan ja. O ti ba Olorun ati eniyan ja. Iwo si bori. O si bori. Loruko Jesu e ma bori loni. Amen. Mo le ma bori loni. Amen. Olorun baba wa, the God of our father. O la fe kepe lale. That is what we want to call upon tonight. Asale Olorun baba wa la fe kepe. This night we want to call upon the God of our father. Olorun ta wa mo niyan. That is the God we know. Olorun ti awa mo, that the God that we know. Olorun baba oye lami, the God of our father in the Lord. Oda wa loju, we are so sure of this. Oda si wa lenu, and we know it's emphatic. Asiri bi Olorun to nbe yanu, and we see as a God who removes pressure. Ari bi Olorun ti mu yan saseyori, we see God as a God who makes someone to be prosper. Olorun baba wa, the God of our father. Kila won me yin na wi, what are those things that disciples say? Awon me yin Jesu. The disciple of the Lord Jesus. What did they say about the God of our father? We to proclaim the God of our father to you. As where you are, that God will deliver you. What is that the God of our father says? Acts chapter number 3. Verse 13. Verse number 13. Let us hear what the Bible says before we go to pray. Olorun baba wa. Yes. Olorun Abrahamu. Atiti Isaki. Atiti Isaki. Atiti Jacobu. Atiti Jacobu. Olorun awon baba wa. Olorun awon baba wa. Oun lo ti yin Jesu omo re logo. O ti yin Jesu omo re logo. Ti eyin fi le won lowo. Eni ti e bi le won lowo. Ti eyin si se niwaju Pilatu. Yes. Nigbati o ti pinu re lati da sile. Sugbon eyi se ati se eni mimo ati oloto ni eyi si beere ki a fi apaniyan fun yin eyi si pa olupile se iye eni ti olorun si ti jidide kuro ninu oko o ti to ibi a fe lo nbe ni olorun baba wa la fe we want to use that portion of the Bible is olorun emi mimo, the God of the Holy Ghost. Bi e tin tesiwaju, and as you progress aye yin o le duro soju kan mo. Amen. E ja dide lori now yes. Let us stand up, brethren. Only must surely of air to do for real. There will not be grace again to sit down again. Yes. Only must surely of air. We may not have that grace again. That is Joko. Ask him to bow. To sit and rest for that. Don't take up your semi. Because Jacob did not rise. So Tia, Tia, God never to deny this. When my boss now come again. Only must surely of air to do. We may not have that time to sit again. Don't be at first. She said that to be a warrior. Because that is why we want to work and we have examined it. I've cool. Now we want to go away. Ni waju eni tin pe aye wa jega tin aye tin jega ba lori aye wa. We want to go away from the hand of the oppressors. Eni tell elo ka we Genesis yelada. Now go and read that portion of the Bible where the book of Genesis. You will see what he encountered. Ejo ma bo wa. Now please let us move forward, brethren. E ma bo nta. Please move forward, brethren. Eya la si yori. You, the son. Loruko Oluwa. In the name of the Lord. Tori ba gboro si ase mi ni ma. Because you echo to the voice of God. E o ni lu eyin ma laye. Amen. Ah, oru oni tonight. Ah, loruko Jesu e o da ajaye. Amen. Bi Olorun baba Jacob ba le mo saseyori, the God of Jacob might make it to be successful. Olorun baba oye lami, the God of our father. Yo mo eyin na saseyori. Amen. Baba le bori, if you can triumph. Lati debi loni, to come to this place today. Ipa ota o to kan yin mo. Amen.
Olorun baba wa. The God of our father. Iyan la fe kepe. That is what we want to call upon. E wo apo. Mo la apo. We are many, yes. Awon iyan lo sun yen. People are sleeping over there. Awon iyan lo sun yen. You see people sleeping. Ala pa ni ati je nikan ni. We don't have opportunity of sleeping. So we say, but we say. Nitori po o man to se. Because you know what you are doing. Inu awon to ma wa jeri. Among those that will come and testify. Loruko Jesu. In the name of the Lord. Alo lo se ni akoko. Please, you men that are here, let our voices wake them up so that they will be confused of what is going on. You are going to a better place. And the position of authority by the grace of God. The God of our fathers are back. Hallelujah. Say, I am with you. The God of our father is at our back. Everything we decree, we have the assurance of it. That the God of our father is at our back. In the name of God. Now let us raise our two and stop. Ah, hemimimo, wa ponso mi se yanu kinto laya. Yes. Holy Spirit, you that you know our father very well, he rested on the power of the Holy Ghost. The power of the Holy Spirit. That is amen. Amen. Now the time has come. Now we want to go and do good things of life. The time has come. You want to be successful. The time has come. Oh, you want to have the position. In the name of the Lord. Let us call the name of the Lord. Call the Holy Ghost. In me. Oh, Father Lord. He woke every evil spirit of emptiness. I said, go out of my life. Oh my God. We are on the mountain. Doruko Jesu Christ. Church leyan ti ma nurse leyan ma nurse ogun. Doruko Jesu. Sugbon lori oke. Be on the mountain. Lori oke ni. This is pray mountain. Baba n ti pa wa ba class. If anything we can do, we will do. Ninu so si lati mo wi pe ko ma ba lo, ko le ma po. In the church we will be caressing them so that they will not go. E pariwo. Let us cry loud. E pariwo oruko Jesu. Oruko Jesu Christ. E pe emi mi mo. Ina mi mi mo. Father, oya pelu aye mi. Oh, enter into my life. Olorun ni nje ina o. God is the fire, the burning fire. Baba, iwe beru wi be abi o wi be. Amen. O ni Olorun wa. Na God. In a divine fire. Once the fire enters your life, every problem in your life, oh, it will push them out. The one who's supposed to dissolve with this. Let us come together. Cry loud and call the name of the Lord. Call the Holy Ghost. Oh my God. Oh, God. Oh,
Jesu Oluwa wa. Amen. Nile Labani. In the house of Laban. Wala ma fun Jacob ni yawo. They told Jacob they will be giving a wife. Iti ofe ni agbele lo. What he doesn't want, what they give to him. Ito fe wo fun. And what he want, they exchange it. Rakeli lo nbere fun. He asked for Rachel. Olo Leah le lowo. They gave unto him Leah. Ani gbogbo iwe bora koro fun. Oh! To finu aye mi sebuwe. The spirit of emptiness. Ina belu me. A fire coming to my life. Ina belu me. Fire coming. Aya ti jade. Oh! Belu pa. Your power. Aya jade. Oh! Aya duwa. It went out of the life of Jacob. And his life changed for better. The book of Hebrew. Hebrew chapter 29. Verse 29. Our God. Is a You cannot speak. Our God. Olorun baba Oyelami. The God of our. Aya wonu aye mi. Enter into my life. Iwo ebola to ni mi o ni se. Aya ina ti jade. Aya pusema. Ina ti jade. Pusema. Aya jade gbadu. Esoro. Baba o. Baba o. I should not be made the same again. I said the problem for my father's house. That they say I will not be successful. Every problem that has seen me home. All the power that has seen me home. All the word of God. I am my daddy. I decree go. I am my daddy. Go. I am my daddy. Jesu Oluwa wa. Daddy e ba lu sekereje ka go ke kan won ke e ma wi pe dana si mi ninu Jesu dana si mi ninu dana si mi ninu Jesu dana o ta koko mo fe da gbara dana si mi ninu dana si mi ninu Jesu dana si Olorun dana mo ni o ta koko mo fe gba gbara dana si mi ninu dana si mi ninu Jesu dana si mi ninu Olorun ba o ta koko mo fe gba gbara
Father, Lord God Almighty. Let us stand very well as men. Aren't we sleeping while we are standing? I want you to sing. Hallelujah, Lord. Hallelujah. And again, let us cry aloud the name of the Lord. The fire of God that will keep the mouth of my enemies shut. Don't you see? The God of my father, he has approached me tonight. You that can say amen. In the name of the Lord. Tonight, cry loud and call the name of the Lord. God of the Holy Ghost. The God of our Father. Father, that ignite your fire. Father Lord. Yes. Now we want to ask for power at this moment. The help of the Holy Spirit is the one that helped Jacob to go out. And is the one that will make us to go out today. Jacob, Jacob, he was a man, and we too were a man. Please let us speak out and tell God. The power. Power. That will take me away from death. Power that take me away from sin. Power that will take me away from life. Enter to my life. Adieu.
I didn't say we should sit down. Maybe you don't know what we're asking for. There are some people that are using the glory of your life to enjoy their life. They do not want you to be then what is that thing that Laban said? Let's look at the book of Genesis. I've got there already. Chapter what? 31 verse what? 27. 31:27. En kilo wi bibele wi pe ese ti iwo fi nsa lo ese ti o fi egbo oro buruku le asiri ese ti o fi nsa lo le asiri ti iwo si tan mi ti o si tan mi ti iwo ko si wu fun mi ki emi ki o le fi ayo ati orin ati ilu ati duru sin o igbo se yo se be laye laba se ro pe yo se be ko possible e ti ri oga kan te te n ba sise there's a way Oluwa ni tesiwaju. Have you seen no say Oluwa? A man whom you are working with and say, well, Oluwa ni tesiwaju. God say, as you proceed, when one say party tori, and they now organize a party because of that. Anything rogo re lo. Somebody using your glory. Oluwa lo won say party. And you think you ever do a party for say, you? Say why? To fi salo. That you are running secretly. So Olorun. Now tell God. Olorun. Oh Lord God. Agbara ti o koju ta sota mi. The power that will fight my enemy. Oya wonu aye mi. Father, enter into my life. Ha, agbara ti o se kini. That will fight my enemy. Ti o koju ta sota mi. The power that will fight my enemy. Oya wonu aye mi. Enter into my life. Aladua. No matter how close to each other, no matter how close you are to them, they wouldn't want you to go. The day they know that you seen their secret, they will talk to you and you will that you do not even know what to do again. It's what they will say that day. Every part that will not allow you to excel in life is what they will be doing. So, but if you have God, as Jacob had God, you too will be delivered. Now tell God, the God of our father, now encounter my life. Deliver me from the hand of the oppressor of life. Father, deliver me. There are some people's wife. Is the one oppressing his body. He has forgotten. Once a man is rich, he will be authorizing himself. And your wife is oppressing you. She can speak in authority. Cry loud. The time has come. These are men. I am the head. I must not be a tail. The power that oppress my life. Holy Ghost. Father, destroy them. Oh Lord, oh Lord God. Father, deliver me. I am God. Sorrow. Hey, El Shara. Allah ruba bo yo la mi o. Oya gba ye mi. Yo we ni ti bi te gaba. Jesu Oluwa wa. See,
pẹ̀lú bí tí a kà yẹn. With that passage of the Bible that we read. O ti bíbélì sọ nípa rẹ̀ ni pé. What the Bible says is this. Nígbà tí Jacob délé Labani. When Jacob got to the house of Laban. Labani ò ní kankan. Laban had nothing. Jacob kan sírègún. In fact, Jacob also said something. Nígbà tó fẹ́ máa lọ. When he was about to go. Ó sírègún. Yes, he told him. Jacob. O say Laban. Ó sírègún. Jacob talk a lot. Ó sọ fún àna rẹ̀ pé. He told the brother. Má mọ̀ bí mo ṣe bá ọ. You know the uncle, I say I know your situation. Má mọ̀ bí mo ṣe bá ọ. I know your situation when I came. Ọmọ gbogbo ọdún tó fi ń lu ọgbọ́n àyè nìké. You have changed my reward. Tí ẹ bá ṣe Ọlọ́run bàbá mi. If it is not the God of my father. Ẹ pariwo. Cry loud and tell God. Ọlọ́run bàbá mi ò yẹ lọ́mi o. The God of my father. Ọ̀yà pé ayé mi ní jà. Father Lord, fight for me. Lọ́wọ́ ẹni tó bá fi ọ̀kúnkún ayé mi ṣòfò. Father, fight for me. Lọ́wọ́ ẹni tó bá fi ọ̀kúnkún ayé mi ṣòfò. For those who are wasting. Ọ̀yà pé mi ní jà. Father, fight for me. Pé mi ní jà. Father, please. Ẹ sọ ọjọ́ fún wa. Bàbá o, ẹ jẹ́ àjọ sọ̀rọ̀. Ẹ̀mí mímọ́ o. Bí ayé mi ní jà. Jésù Olúwa wa. Now let us speak out very well. Bíbélì ni pé tó fi di àkókò yìí. The Bible till this time. Ó lè ti bèrè nǹkó. You have not asked anything. Ẹ bèrè. Ask. Títí ayọ̀ yóò fi ṣe kíni. Until your jaw will be full. Ẹ jẹ́ pariwo. Again, let us tell God. Gba mẹ́ta lásàrí gba ilé. Time to pray quickly. Olúwa. O lọ́gọ́. Ìjáde mi kúrò lórí òkè yìí. As I be going out from this morning. Ẹ kí n rí ojú rere àti àánú gbẹ. Let me receive favor and grace. Níbi kíbi tí mo bá dé láyé. Wherever I go in this world. Jẹ́ kí n rí ojú rere àti àánú gbà. Let me receive favor and mercy. Jẹ́ kí n ṣe kíni. Let me receive grace and favor. Jẹ́ kí n rí ojú rere àti àánú gbà. Let me receive mercy and favor. Níbi kíbi tí mo bá dé láyé. Wherever I go in this world. Ọlọ́run jẹ́ kí n bọ́ ojú rere rẹ pàdé. Let me receive your favor. Jẹ́ kí n bọ́ àánú rẹ pàdé. Let me receive your mercy. Ayọ̀ pé Jésù àdúrà. Ìjáde mi kúrò lórí òkè yìí. Ọlọ́run ìpè yìí o. Ọlọ́run ìpè yìí o. Ayá jẹ́ kí n rí ojú rere gbà. Ayá jẹ́ kí n rí ojú rere gbà. Jésù Olúwa wa. Edwin tún jẹ́ abèrè. Please let us ask again. Ìgbà kejì o. We are going the second time. Ẹni tí ò bá ti darapọ̀ mọ́ wa. If you have not joined us. Ẹ̀kan ṣoṣo ni ẹ pé orúkọ Jésù. Call the name of Jesus one time. Ẹ jẹ́ kí orúkọ Jésù yẹn kó súpọ̀. And let the name of the Lord Jesus come to be. Ẹ pé èmi mímọ́. Call the Holy Ghost. Ọlọ́run bàbá òye lámì. The God of our father. Ọyọ sàánú fún mi. Father, show mercy upon me. Jẹ́ kí n rí ojú rere rẹ gbà. Let me receive your favor. Jẹ́ kí n rí àánú rẹ gbà. And your mercy. Ọlọ́run orí ilẹ̀ àánú yìí. O Lord God of our father. Ààrẹ ká wọ sókè. Ẹ tọ́jú ọ. Sara. Ẹjọ́ bẹ̀rẹ̀. Ọlọ́run jẹ́ rí àánú gbà. Níbi ìpè yìí. Lórí ìdáwọ́lé mi. Ẹ dákú ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀. Bí n bá ti kú o. Lórí òkè yìí, Ọlọ́run jẹ́ ra àánú gbà. Jésù Olúwa wa.
osani ti o kan ta ba soro nipa anu. If you are talking about mercy, Olorun ori ile anu, we are on the land of mercy. Lanika kepe bayi is the one we say we should call upon. Eke soso tele ikure, and this is the last time on this prayer. Itesiwaju re and the progress of prayer, oga mi ma ba ba iku lo, my boss will come up and Olorun ori ile anu yi, Lord, the God of this land of mercy, Olorun ori ile anu yi, the God of this land of mercy, osani ti o kan, it concerns everybody. Bo ba je olowo, if you are a rich man, if you receive contract lawo ijoba are from the government, onilu anu, you need mercy. Awon ke ti lowo ju olo, there are some people that are richer than you. To ba ni keke, if you don't have anything, to ba ki ona ri ola, if you allow your way to open, e so fun olorun, now tell God, itade mi kuro lori oke yi, and I'll be going out of this mountain today. Bi ti lo, Father Lord, la aro yi, this morning Olorun je ki lo ri anu gba, let me receive mercy. Olorun mo te mo ri le anu yi, Lord, this month je ki le ko anu sibe, let the door of mercy open for me. Gbogbo bi ti la ku ti ti, wherever the door is closed, ayo lo mo fi anu si, now open it through mercy. Olorun mo fi anu si, open the door of mercy. I am a fianu su, open the door of blessing. I am pa duo a duo a. Oluwa fianu si la kokoti. O si ye ka gbadura yen. Oluwa fi anu si. Jesu. Oluwa fi anu si. Oluwawa mo fe gbo hallelujah meje lenu eyin baba. I want to hear seven solid hallelujah from your mouth, you are fathers. Awata ati isu, we that have not slept. Ohun ti o munu wa dun re o, this is what is making us to be happy. Ki baba wa o to lo, before the departure of our father, won so gbo lo nkan, our father said something. Wani, he said, nigba ta won ba lo tan, that after his departure, ise agbara ti o tun ma se, that the signs and wonder that will be happening, yo ju ti igba ta won wa laye lo, will be more than when he was alive. Won wa fi comma kan si, and they put a comma there. Wani gbogbo okan to ba wa bi, and every soul that come to this place, e gbo daada yi baba. Now listen carefully, you fathers, ti a jo so ngogbo pelu isokan, that we do everything together in unity. Iru eni be ni oni rin aminu, such person will not come here in vain. Pe ti gbogbo wa jo so ngogbo ni isokan, that we do all things together in unity. Inu mi da dun pe gbogbo wa ti duro lati so ngogbo ni isokan. I am so happy that we are here to do all things in unity. Gbogbo eniyan pata, everybody entirely. Even the angel of God that are in this environment are looking at us, that are performing signs and wonders, and testimony must come out of our mouths. Mo dupe lowo Olorun fun baba kan. I thank God for this father. Baba wa wa laye, when our father was alive, amanri won, we do see them. Baba tun kuro laye, and after our father's departure, atun ri won, we still see them. Loruko Jesu are o ni mo yin. Amen. Eh sami yen daada. Amen. Daddy bi mo se n woju re yen, iwo le rire kan bayi o. Amen. Alawon kan o kan ti e sami. So people did not say amen.
baba mo ni bi mo se nwoju re iwo le rire kan bayi That was the statement that came out of our father's when mouth. To wa sori oke yi, that to those who come to this mountain, toja pe ngba ti adua n lo lowo ajon so ngbogbo sokan, that when the prayer is going on, we are doing everything together in unity. Won ni aye re o le wa bakan na. Our father said his life will not be the same. Sugben to ba je pe ngba ta adua n lo lowo oto ni to nse. But to those who when we are praying is doing other things. Won ni ru eni be lo nse ra re. That such person is only doing himself. Ori oke ta adua de gbe ngba re. And this mountain where prayer has been answered. That is suffering.